Security operatives ordered PDP BOT members out of the venue of the 100th NEC meeting. Oyo State government and payback strengthen ties to enhance business environment. On entertainment news, Femi Adebayo humble. And on business news, Dangote refinery to incur 1 trillion naira as logistics costs on fuel distribution. And on the foreign scene, Canada drops tech tax to restart US trade talks. And on sport news today, CAF to unveil the new WAFCON trophy on Wednesday. Here is the news in detail, starting with the entertainment stories. Actor and filmmaker Femi Adebayo has expressed appreciation for the presence of esteemed dignitaries at the premiere of his father Adebayo Salami's movie, Her Excellency. He was particularly honored to receive Kwara State Governor Abdulrahman Abdulrazak and former Lagos State Governor Mr. Babatunde Fashola. Femi described the moment as grand, highlighting the significance of the event and the prestige it brought to his father's legacy. American singer Chris Brown has warned fans and music pundits to stop comparing him with other artists. The Under the Influence hitmaker stated that until other artists start making music without assistance or promotion before they can be compared to him. He added that he is in the music industry to make ends meet, stressing that he has been consistent for 20 years. Over the years, Chris Brown has been compared to Michael Jackson and Usher, particularly in the context of their singing and dancing abilities. And straight to local news, the 100th NEC meeting of the PDP scheduled to hold today, 30th of June 2025, will no longer take place as the Board of Trustees BOT meeting slated for 2 hours earlier has been paused. Former Secretary of the party Ibrahim Sori disclosed this to the media at the party's secretariat. He said the policemen at the venue claimed they had received an order from above to seal off the location of the NEC meeting, which was to be preceded by the BOT meeting at Wadata House, now heavily guarded by security operatives. In another story, federal government delegation has arrived in Saudi Arabia to receive the remains of the late business icon and elder statesman Alhaji Aminu Dantata ahead of his burial in the Islamic holy city of Medina. Alhaji Dantata died in Abu Dhabi, United Arab Emirates, on Saturday at the age of 94. According to the Special Assistant to the Minister of Information and National Orientation, Malam Rabiu Ibrahim, the delegation which left Nigeria yesterday evening arrived in Medina in the early hours of today. The Oyo State government and the Presidential Enabling Business Environment Council, PBEC, have reiterated their commitment to fostering a more robust investor-friendly in the state and Nigeria at large. This was revealed at the State Action on Business Enabling Reforms SEBA technical session and statewide town hall meeting held in Ibadan as part of PBEC nationwide tour to strengthen subnational business reforms. Speaking at the event, the Oyo State Commissioner for Budget and Economic Planning and State SABER Chairman Professor Musibao Babatunde harped on the importance of creating an enabling environment for business to thrive, adding that there is a need to consistently reform the business environment to attract investors. He stressed further that failure to engage the business investors could render the state uncompetitive, discouraging business growth and hindering economic progress. The Speaker of the Oyo State House of Assembly, Right Honorable Adebo Ogundoyin, has called on all indigenes of Irua at home and in the diaspora to unite and rally behind the newly crowned Ileriwa of Irua land, His Royal Majesty Oba Samuel Adebayo Adegbola. Speaking at the official coronation ceremony held at Ileriwa Stadium, Irua, at the weekend, the Speaker described the occasion as a monumental milestone and a restoration of dignity, peace and tradition to the land after many years of chieftaincy's tussle. He noted that the
annulment of Oba Adigbola's earlier appointment in 2011 cast a long shadow on the community, but with his return, the people of Irua have regained their cultural identity and leadership structure. Thank you for staying tuned. Newsline returns shortly. Please stay with us. Melody 100.7 FM. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderun Street, Bodewasimi, Basharun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915-500-107. That is 0915-500-1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool with Melody. Melody 100.7 FM. You're welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Thank you for staying with us. And now to the business news. The Dangote Petroleum Refinery says it will absorb over 1.07 trillion naira annually in its plan to distribute fuel directly to marketers nationwide. The refinery said it's invested over 720 billion naira to implement the initiative of deploying 4,000 compressed natural gas powered trucks for the nationwide distribution of petroleum products, saying this was expected to save Nigerians over 1.7 trillion naira annually. The initiative, which aims to eliminate transportation costs for fuel marketers and large-scale consumers, is also expected to help reduce pump prices and inflation. And on the foreign scene, Canada has scrapped a tax on the big US technology firms just hours before it was due to come into force to allow trade talks between the two countries to restart. Last Friday, US President Donald Trump called off negotiations over a trade deal, describing the tax as a blatant attack and threatened higher tariffs on imports from Canada. In response, Canada has said it is removing the tax, which should have come into effect today. The Digital Services Tax (DST) would have meant US tech giants including Amazon, Meta, Google, and Apple facing a 3% charge on Canadian revenue above $20 million. Finally, on sport news today. The Confederation of African Football is set to launch a new trophy on Wednesday, 2nd July 2025, ahead of this year's WAFCON tournament, which will be played from July 5th to 26th in Morocco. CAF made the announcement yesterday, which is 3 days before the unveiling. The new trophy is part of the CAF President Dr. Patrice Motsepe's vision to grow and develop women's football in Africa. CAF will launch the trophy on its digital pages in the afternoon, followed by an activation event with sponsors. Ahead of this year's edition, the 12-team tournament has also seen an upward review in prize money from $975,000 in the previous edition to $2,400,000. And before we end Newsline this afternoon, here is a recap of the major points. Security operatives ordered PDP BOT members out of the venue of the 100th NEC meeting. Oyo State Government and Payback strengthen ties to enhance business environment. Femi Adebayo humbled as Governor Abdulrazak Fashola attends father's movie premiere. Dangote Refinery to incur 1 trillion naira as logistic cost on fuel distribution.
And on the foreign scene, Canada drops tech tax to restart US trade talks. And finally, we told you on the sports news that CAF to unveil the new WAFCON trophy on Wednesday. And we've come to the end of Newsline on Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Bobola Egunfemi. Edited by Temitope Brahima. I am Elizabeth Awoku. Please stay tuned for the Yoruba version of the news shortly. Good afternoon and many thanks for listening. Melody 100.7 FM. Melody FM lógbòde o táyé ń gbọ́. Máa sọ̀rùn nìbàdàn láti gbé ń dá kékelúké. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mo kí yín ẹ káàsán àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adésóyè lóníròyìn ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Àwọn ẹ̀ṣọ́ aláàbòsí ìgbìmọ̀ májèbàjẹ́ ẹgbẹ́ òṣèlú PDP mọ́ta láyè tó yẹ kí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ 100 irú rẹ̀ ti wáyé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ PEBAC fọwọ́sowọ́pọ̀ láti túbọ̀ pèsè ojú ọjọ́ tó dúró re fún okòwò. Lábala ìròyìn amúlùdùn, Fẹ́mi Adébáyọ̀ mọrírì gómìnà Abdulrasaq àti Fáṣọlá fún bí wọ́n ṣe wà lórí ìjókòó láàkó tí bàbá rẹ̀ ń gbé sinimá àgbéléwò tí ó ṣẹ̀ṣẹ̀ jáde. Lábala okòwò, ẹ̀bù ìfọpo Dangote yóò máa ná owó tó tó tírílíọ̀nù kan náírà lórí àwọn ọkọ̀ tí ó mọ̀ pín epo káàkiri ilẹ̀ yìí. Nílẹ̀ òkèrè, orílẹ̀-èdè Canada fagilé owó orí tó gbélé àwọn iléeṣẹ́ ìmọ̀-ẹ̀rọ tó jẹ́ tilẹ̀ Amẹ́ríkà tẹ́lẹ̀ tí yóò sì ṣe ìjíròrò okòwò pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà. Lábala eré ìdárayá, àjọ CAF yóò ṣọlójú ife ẹ̀yẹ WAFCON ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Òṣèrékùnrin tó tún jẹ́ ẹni tó máa ń gbé sinimá àgbéléwò jáde Fẹ́mi Adébáyọ̀ ti fi ẹ̀mí ìmoore hàn sí àwọn èèyàn kúrò tí ó wà lórí ìjókòó lákò tí bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì ń kó eré tó ṣe ìgbéjáde tó pe àkórí rẹ̀ ní Her Excellency. Bákan náà ni ó mọrírì gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak àti gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babátúndé Fáṣọlá. Fẹ́mi ṣàpèjúwe ètò ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó mú inú rẹ̀ dùn tí ó sì yànnàná pàtàkì ètò náà àti ọlá ohun yìí tó kó bá bàbá rẹ̀. Òǹkọrin tó jẹ́ ọmọ ilẹ̀ Amẹ́ríkà Chris Brown ti ṣe ìkìlọ̀ fún àwọn olólùfẹ́ àtàwọn olórin míì láti yéé fi àwọn olórin míì wé. Olórin ọ̀hún ṣe lálàyé pé èyíkéyìí olórin tí kò bá lè gbé orin jáde láì gba ìrànwọ́ kankan láti ibikíbi kò ní ẹ̀tọ́ láti dúró ní ẹgbẹ́ rẹ̀. Ó fi kún pé òun ti wà nínú iṣẹ́ orin láti lè rọ ọmọ lẹ́nu tóun sì ti ń ṣe iṣẹ́ ọ̀hún fún 20 ọdún báyìí. Chris Brown ni ó jẹ́ ẹni tí wọ́n máa fi ń wé Michael Jackson àti Usher látàrí ìlànà tí wọ́n ń gbà kọrin àti bí wọ́n ṣe máa ń jó. Kúrò níbi ìròyìn amúlùdùn,
ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ọgọ́rùn-ún irú rẹ̀ tó yẹ kó wáyé lónìí 30 oṣù kẹfà ọdún 2025 ní kò lè wáyé mọ́ látàrí bí ìpàdé ìgbìmọ̀ májèbàjẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó yẹ kó wáyé ní wákàtí méjì ṣáájú ìpàdé náà kò ṣe lè wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe là kalẹ̀. Akọ̀wé ẹgbẹ́ òṣèlú náà tẹ́lẹ̀ rí Ibrahim Traore ni ó sọ ọ̀rọ̀ ìdí mọ̀ fún àwọn oníròyìn ní ilé ẹgbẹ́ òṣèlú náà. Ó ṣe lálàyé pé àwọn ọlọ́pàá tí ó wà ní ibi tí ó yẹ kí ìpàdé náà ti wáyé ṣe lálàyé pé àwọn gba àṣẹ látòkè láti gbélẹ̀kùn ibi tí ó yẹ kí ìpàdé ọ̀hún ti wáyé pa. Tó sì jẹ́ pé ìgbìmọ̀ májèbàjẹ́ ẹgbẹ́ òṣèlú PDP kò lè ṣe ìpàdé èyí tó yẹ kí wọ́n ṣe ṣáájú kí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tó wáyé ní Wadata House èyí tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gba àkóso rẹ̀ báyìí. Nínú ìròyìn míì, ikọ̀ aṣojú ìjọba àpapọ̀ ti gúnlẹ̀ sí ilẹ̀ Saudi Arabia láti gba òkú èèkàn oníṣòwò àti tó ti ń jẹ́ èèyàn kògò lórílẹ̀‐èdè yìí Alhaji Aminu Dantata ṣáájú ètò ìsìnkú rẹ̀ ní ìlànà mùsùlùmí tí ó wáyé ní Medina. Alhaji Dantata papòdà ní Abu Dhabi ní ilẹ̀ United Arab Emirates ní ọjọ́ àbámẹ́ta lẹ́ni ọdún 94 gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì fún mínísítà fẹ́tọ̀ ìròyìn Malam Rabiu Ibrahim ṣe sọ. Ikọ̀ aṣojú náà ń gbéra kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìrọ̀lẹ́ àná tí wọ́n sì gúnlẹ̀ sí ìlú Medina ní òwúrọ̀ òní. Wáyé o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ tó mójútó pípèsè ojú ọjọ́ tó dúró rè fún okòwò títẹnumọ́ ìfarajìn wọn láì túbọ̀ pèsè ojú ọjọ́ tó dúró fún àwọn olùdókòwò nípínlẹ̀ yìí àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Èyí jẹ́ ọ̀làkó ètò ìdánilẹ́kọ̀ọ́ tí àjọ SEVA ṣe àti ìpàdé tó wáyé ní ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ lílọ káàkiri eléyìí tí ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ ọ̀hún ṣe láti ro àtúntò okòwò lágbára sí i. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò ọ̀hún, kọmíṣánná fún àbètò ìṣúná àti ṣe ètò lórí ọrọ̀ ajé tó ti jẹ́ alága àjọ SEVA ọ̀jọ̀gbọ́n Musibau Babatunde tẹnumọ́ pàtàkì pípèsè ojú ọjọ́ tí ó dúró rè fún okòwò láti kẹsẹ̀ járe èyí tí yóò fa àwọn olùdókòwò lójúmọ́ra wá sí orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní pàtàkì. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ti ké sí gbogbo àwọn ọmọ bíbí ìlú Èrúwà nílé àti lẹ́yìn òdì láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì kọ́wọ́ ti Elérúwà ti ìlú Èrúwà Ọba Samuel Adébáyọ̀ Adébọlá lẹ́yìn gbígbẹ́kẹ̀ ti kọ́wọ́ ti lé. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìwúyè ọ̀hún tó wáyé ní pápá ìṣeré Elérúwà ní ìlú Èrúwà ní òpin ọ̀sẹ̀, abẹnugan ṣe àpèjúwe ayẹyẹ ọ̀hún gẹ́gẹ́ bí àṣeyọrí ńlá àti dídá àlàáfíà ohun àṣà padà sí ìlú ọ̀hún lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí fáńfà fi ń wáyé. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe fagilé ìyànsípò ọba Adégbọlá ní ọdún 2011 èyí tó ní ó bu omi ìrẹ̀wẹ̀sì sọ́kàn àwọn èèyàn ìlú ọ̀hún, ó ní ìyànsípò rẹ̀ padà ti jẹ́ kí àwọn èèyàn ìlú Èrúwà kí ó tún jí gìrì padà wípé àṣà wọn kò lè parun. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn náà ń tẹ̀síwájú láìpẹ́. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Níbo ló ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa tà ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wá Àsìmí Báṣọ̀run Ìbàdàn.
pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @melody 107 fm. àtàjẹrẹ fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́ Melody FM Ìbàdàn. ẹ káàbọ̀ padà ìròyìn náà ń tẹ̀síwájú. lábala okòwò ẹ̀bù ìfọpo Dangote ti ṣe lálàyé pé òun yóò máa ná owó tó lé ní tírílíọ̀nù kan náírà lọ́dọọdún lórí àwọn ọkọ̀ tí ó mọ̀ gbé epo káàkiri fún àwọn alágbàtà káàkiri ilẹ̀ yìí. ẹ̀bù ìfọpo ọ̀hún ni ó ti ná owó tó lé ní okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin bílíọ̀nù náírà lórí ṣíṣe àmúṣe ríra àwọn ọkọ̀ ẹgbẹ̀rún mẹ́rin tó lè gbé afẹ́fẹ́ gáàsì CNG èyí tí ó mọ̀ gbé epo káàkiri fún àwọn alágbàtà. ètò náà ní ìrètí wà pé yóò fòpin sí owó tí àwọn alágbàtà epo bẹtiró ń ná lórí ọkọ̀ tí ó ń bá wọn gbé epo wá tí yóò sì tún mú àdínkù bá iye owó epo lórílẹ̀‐èdè yìí. nílẹ̀ òkèèrè orílẹ̀-èdè Canada ti fagilé owó orí tí ó gbélé àwọn iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà lórí lókù wákàtí díẹ̀ kí àṣẹ náà kó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ múlẹ̀ lójúnà àti fàyè gba ìtakùrọ̀sọ okòwò láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. lọ́jọ́ Ẹtì tó kọjá ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump fagilé ìdúnàdúrà okòwò tó ń ṣe àpèjúwe owó orí tí ilẹ̀ Canada gbé jáde ọ̀hún gẹ́gẹ́ bí ìkọlù lágbà níbi ó tún ṣe dúnkòkò láti gbé owó orí tí ó lágbára lórí àwọn ọjà tí wọ́n ń gbé wá láti ilẹ̀ Canada. ní ìdáhùn ilẹ̀ Canada ti wá fagilé owó orí ọ̀hún èyí tí ó yẹ kí ó gbéra sọ lónìí. lábala eré ìdárayá àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ CAF ti ṣetán láti ṣọ́ lójú ife ẹ̀yẹ tuntun ní ọjọ́rú ọjọ́ kejì oṣù keje ọdún 2025 ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀ èyí tí ó wáyé láàrin ọjọ́ karùn-ún sí ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù keje ní Morocco. àjọ CAF ṣe ìkéde lánàá tó jẹ́ ọjọ́ mẹ́ta ṣáájú ìṣísọ lójú ife ẹ̀yẹ náà. ife ẹ̀yẹ tuntun ọ̀hún jẹ́ ara àfojúsùn ààrẹ àjọ CAF ọ̀mọ̀wé Patrick Motsepe láti mú ìdàgbàsókè bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tàwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. àjọ CAF ní òṣìṣẹ́ lójú ife ẹ̀yẹ ọ̀hún lórí àwọn ìtàkùn ayélujára rẹ̀ ní ọ̀sán lẹ́yìn náà ni wọ́n yóò tẹ̀síwájú nínú ètò náà pẹ̀lú àwọn tó jẹ́ onígbọ̀wọ́ wọn. ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún nínú èyí tí ikọ̀ 12 yóò ti kópa àgbélárugẹ débà owó tí ikọ̀ tó bá jáwé olúborí yóò gbà láti ẹgbẹ̀rún lọ́nà ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ó dín $5 sí mílíọ̀nù 2.5 ó dín díẹ̀ dọ́là. ká tó mú ìròyìn wá sópin ẹgbẹ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ṣe ìgbìmọ̀ májèbàjẹ́ ẹgbẹ́ òṣèlú PDP mọ́ta láàyè tó yẹ kí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún 100 irú rẹ̀ kó ti wáyé. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ PEBAC fẹnukò láti túbọ̀ pèsè ojú ọjọ́ tó dúró re fún okòwò. Fẹ́mi Adébáyọ̀ mọrírì gómìnà Abdulrasaq àti gómìnà tẹ́lẹ̀ rí Fáṣọlá fún bí wọ́n ṣe wà lórí ìjókòó níbi ètò ìkójáde sinimá tuntun tí bàbá rẹ̀ ṣègbéjáde tó pe àkórí rẹ̀ ní Her Excellency. ẹ̀bù ìfọpo Dangote yóò ná owó tó lé ní tírílíọ̀nù kan náírà lórí àwọn ọkọ̀ tí ó mọ̀ bá pín epo káàkiri orílẹ̀-èdè yìí. nílẹ̀ òkèèrè àfitún